gbogbo agbaye masalasi adogba lawa yi o masalasi tadomunu lawa yi o masalasi muslimi lawa yi o oruko seyi makinde ati pare kuro nbe bi onila bi oki olola mo itan pe olola lo kola ko le pare ninu masalasi be kan mi o meni na sugbon won pe eyan kan o ri sifu ko oni ni bo le wa oni mo wa ninu masalasi ti seyi makinde ko yen ipade ta se pelu gomina his excellency ejina bi odun oluseyi makinde oni mo ti se temi folohun e lo yo oruko mi kuro nbe mi o ni ke foruko mi si oruko mi ti wa nbe light foundation titi de oke parapata oruko mi won ko si gbogbo e ni waju olohun ti mo se fun oni bi gbogbo aye ba ni ko won yo oruko ohun kuro nbe to ba se pe n to wu ohun ni to si mo pe n to lo nfe ni ko wo foruko ohun si o lohun ofisi oni ki se igbe ki si se fun kankan sugbon ohun o ni fe bo ti je pe oruko ohun lo fe da wahala ale lori dada to n se siwaju olohun seyi makinde ni ohun oran wa nse ka ma bo ohun fi masalasi ipolongo pe ki muslimi o dibo fo ohun tori pe ohun ko masalasi o bi mo se n ba yin soro lowo yi masalasi akilapa ti n be n bodija won tun ti pe mi pe gomina ti ni kawon eyan ma tun se ba de se soro to gomina soro debe masalasi na ojaba logun olohun e de tun de eyan mo ise ti n lo lowo lori e ati awon mi atawon mi to ti se gomina ni ki won a so pe o masalasi eleyi o a dibo tan ko won o to si ke mo ro pe tori election ni lo fi fe si ke fi le dibo fohun ki won mo kirun be o baba wa ni sokoto southern of sokoto awon won bo wa si ta ba dibo tan to n ba wole to n ba tu wole ohun bo wa si masalasi o ti ko masalasi tan o eyin muslimi seyi makinde oko nkankan be o koni ko adogba central mosque sibe koni ko otm sibe koni ko nkankan e wa kan to wuyin si eyin muslimi seyi makinde ti se ti e o de ti yowo e wa kan to wuyin si e wa fi se to wuyin awon oro ti nlo labenu awa oku le so ta tan orisirisi oselu lo nlo gan to against awon ti a ti gomina komo salasi ko gan laarin awa muslimi sira wa to e ko selu nlo pe bi igba to je pe eyin o nigba tan ti wa ko fun tan si o eyin ko mo je ti won mo o eyin kankan gba o sugbon seyi makinde lo ti ma de nko nse eyi to ku oni ki eyin muslimi ke tewo gba e wo ati pati bi re e mo bo e je fi yan han ati pa yan na re ati je ta ti mo ti wa lori e mo promise yin pe gbogbo ko mi ma ri daju pe won pa to wa lara masalasi re ko to di ojo first day emi ma da ojo mo ma fi kun ni sugbon loni awon to ti se bi he dari kini to wa lara ogiri yen kini bana gbagba yen a gbona ku loni